àsìkò yìí ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi, lónìí ìdánilẹ́kọ̀ọ́ wa tòní yóò dá lórí ẹ̀yà ara ènìyàn. Kí tilẹ̀ ni à ń pè ní ẹ̀yà ara ènìyàn? Ẹ̀yà ara ènìyàn ní gbogbo ohun tí ó wà ní ara wa pátá tó fi jẹ́ kí wọ́n máa pè wá ní ènìyàn. Bẹ́ẹ̀ ni, òun ni à ń pè ní ẹ̀yà ara ènìyàn. Àwọn onígẹ̀ẹ́sì a máa pè ní parts of the body. A ó mú mẹ́wàá nínú ẹ̀yà ara wa lónìí tí a ó máa sọ ní èdè Yorùbá, tí a ó sì máa sọ ìtumọ̀ rẹ̀ fún wa ní èdè Gẹ̀ẹ́sì. Ẹ̀yà ara ènìyàn. Ní àkọ́kọ́, ọrùn. Ọrùn. Kí ni à ń pè ní ọrùn? Neck. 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 Àyà. Àyà. Kí ni à ń pè ní àyà? Chest. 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 Ikùn. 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 Kí ni à ń pè ní ikùn? Abdomen. Abdomen. Ìdodo. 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 Kí ni à ń pè ní ìdodo? Navel. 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 Apá. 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 Kí ni à ń pè ní apá? Hand. Hand. Àtẹ́lẹwọ́. Àtẹ́lẹwọ́. Kí ni à ń pè ní àtẹ́lẹwọ́? Palm. Palm. Èékánná. Èékánná. Kí ni à ń pè ní èékánná? Fingernail. Fingernail. Ìka. Ìka. Kí ni à ń pè ní ìka? Finger. Finger. Òun ni à ń pè ní ìka. Ọrùn ọwọ́. Ọrùn ọwọ́. Kí ni à ń pè ní ọrùn ọwọ́? Ọrùn ọwọ́ ni wrist. Wrist. Imú. Imú. Kí ni à ń pè ní imú? Nose. Nose. Ní báyìí, ẹ jẹ́ kí a ṣe àtúnyẹ̀wò àwọn tí a ti sọ sẹ́yìn. Ó yá o. Ní àkọ́kọ́, ọrùn. Ọrùn. Kí ni à ń pè ní ọrùn? Neck. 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 Àyà. Àyà. Kí ni à ń pè ní àyà? Chest. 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 Ikùn. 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 Kí ni à ń pè ní ikùn? Abdomen. Abdomen. Ìdodo.
ìdodo, ìdodo. Kí ni à ń pè ní ìdodo? Navel, navel, navel. Apá, apá, apá. Kí ni à ń pè ní apá? Hand, hand. Àtẹ́lẹwọ́, àtẹ́lẹwọ́. Kí ni à ń pè ní àtẹ́lẹwọ́? Palm, palm. Èékánná, èékánná. Kí ni à ń pè ní èékánná? Fingernail, fingernail. Ìka, ìka. Kí ni à ń pè ní ìka? Finger, finger. Òun ni à ń pè ní ìka. Ọrùn ọwọ́, ọrùn ọwọ́. Kí ni à ń pè ní ọrùn ọwọ́? Ọrùn ọwọ́ ni wrist, wrist. Imú, imú. Kí ni à ń pè ní imú? Nose, nose. Ní báyìí, ẹ jẹ́ kí a ṣe àtúnyẹ̀wò àwọn tí a ti sọ sẹ́yìn. Ó yá o. Tó, mo lérò pé gbogbo àwọn ẹ̀yà ara ènìyàn tí a ti kọ́ lónìí ni ó yé wa. Tí ẹnikẹ́ni bá bi ọ́ nípa èyíkéyìí nínú ẹ̀yà ara tí a ti kọ́ lónìí, ó yẹ kí o lè ṣàlàyé fún wọn ohun tí à ń pè wọ́n ní èdè Yorùbá àti èdè Gẹ̀ẹ́sì. Ní báyìí ni a ó máa fi àdàgbà ti ìdánilẹ́kọ̀ọ́ wa tòní rọ̀ títí di ọjọ́ míì tí a ó tún máa mú ìdánilẹ́kọ̀ọ́ míì wá sí ojú ìwòran yín. Èmi ni olùkọ́ yín ní Ọ̀gbẹ́ni Adéníyì Òdúfúyè. Ire o, ó dàbọ̀.